Olúwa tó pa mí mọ́ tẹ̀bí tará ẹ wá jẹ́ bá mi yìn ó ẹ wá kájọ yìn ó olóyè ayé fi kalẹ̀ sí agbésírò lórí oore rẹ̀ akẹ́kọ̀ọ́ tán ni. Ẹ̀jẹ̀ tó bá bọ̀ wá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Olúwa tó pa mí mọ́ tẹ̀bí tará ẹ wá jẹ́ bá mi yìn ó ẹ wá kájọ yìn ó olóyè ayé fi kalẹ̀ sí agbésírò lórí oore rẹ̀ akẹ́kọ̀ọ́ tán ni. Ẹ̀jẹ̀ tó bá bọ̀ wá. Oore rẹ̀ pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ oore rẹ̀ pọ̀ ó pọ̀ àlòpọ̀ ó pọ̀ akẹ́kọ̀ọ́ tán ni. Olúwa fún mi láyọ̀ o ayé olúró tì mí o kìkì ọpẹ́ kìkì ògo orin hallelujah ni mo bọ́ gbé wá fọ́ba mi òkè ọlọ́jọ́ ìbí o Queen láàfin mo ní lẹ́yìn ọpẹ́ ni mo bọ́ ọdọ́ fọlọ́hún ọba mi òkè ọba tó pa ọmọ o ọlọ́run tó ń sìn tí ò dojú àdúrà tì ọ́ ni mò ń bọ́ gbé ọlọ́run ọba òun ga àyè ọpẹ́ yọ ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọlọ́run ọba mi òkè àníṣe wító wírò kankan ò sí o ajá tó relé ẹkùn tó bọ̀ ẹ̀já kíkú oríire mo ní mò ń bọ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run rẹ ni ìyá anẹ́sì mo bọ́ dúpẹ́ o ìyá ọlámídé okú oríire òní o ìyá ọlọ́wọ́ndé okú ọdún òní o fún mi láyọ̀ aya olúwarótìmí òyìnbó aláṣọ aya black arrow Queen láfin mo tẹkọ̀ létí o kí n bọ́ délé bàbá rẹ ọmọ wọn ní ìlú òmò òkè òmò ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ bá ọmọ jìwàjìwà ìlẹ̀kẹ̀ ọmọ olórí aládé ọmọ gbìngbìnìkì awúwo bí àtẹ ìlẹ̀kẹ̀ ọmọ òkúta bàbàrà òwí kan ọmọ gbẹ̀hùn ọgbẹ́gbẹ́ ẹ̀jùgbé ọmọ wa ọmọ kege lórí ayé ọmọ jìwàjìwà ìlẹ̀kẹ̀ ó torí ìlẹ̀kẹ̀ lólùkọ́ ọ̀yọ́ ọmọ olórí aládé ọmọ alápánsápá inú bí bàbá wọn Queen láàfin ó yá kí n relé ìyá rẹ mẹrẹjà mẹrẹlẹ ọba ilé Ọbásanmi jẹjà lọ ọmọ olóṣèkó gbaribiti kanlẹ̀ ọmọ olóṣèkó ṣàrìlóyún ṣègbẹrù kúkú mẹrànà ìbòjò ọmọ olóṣè méjì takọtabo ọ̀kan lé o ọ̀kan lé ọmọ kó o gbó bí olúgbógbó tiri kó kó o gbó bí olúgbógbó tiri kò èlé lobìnrin ń rọṣọ èlé lobìnrin ń wé gèlè ìgbà ilé rẹ èlé ni àwo ilé rẹ èlé ni bó o bá ṣèyí tó o kó o tún ṣèmí sí i ọkọ rẹ olówó orí rẹ ní bí ọkàn rẹ iyọ̀ ayé rẹ ló pe Queen láfin pé kí n wá mọ̀ kí ọ. ó ní aya rere ní ọlẹ́dẹ̀dẹ̀ ọkọ ó lóò ti ṣọdún èyí náà ó ní kó o tún ṣèmí sí i lọ́lọ́ ọlọ́run ọba mi òkè. àwọn ọmọ rẹ wọ́n ní mọ́mì kẹ́ẹ̀pẹ́ kẹ́ẹ̀gbó wọ́n ní bẹ́ẹ̀ bá ṣèyí tán kẹ́ẹ̀ tún ṣèmí sí i àṣeyìnṣe tún ṣe. bọ́n bá sọ wípé talẹ́ni tí ń pèdè Queen láfin lèmi jẹ́ o ẹ pè wá káwá bá yín gbáyẹyẹ yín